o ni eru nba hun awon elegbe re duro won wo won sumo won mi wo ki lo sele o ni eru nba hun ni tori pe olorun nikan lo mo nkle to le mo nlola wa wa sumo ewuju ki lo de ki lo nyo lenu teru fi nba o o leru mo nba o mo ni ewuju yi o ni ara olowo ohun oya pe aisan ti gbo lowo ohun dale lati bi osu kan seyin ewuju ki lo de ki lo nba wo leru o ni n to nba leru ni pe baro lowo ohun o se ya yi eru mo po ewuju ki lo de mo beru ki lo sele o leru nba hun ni e baro lowo re ni oya kini ti e teru nba o ni ah ipa meji lo je fun ohun o Oni aro lowo ohun ti o ya yi Oni ewu meji ni nbe ni waju fun ohun Ki le wo akoko ewuju Oni ewu nba yan leru nba hun se Oni ewu akoko fun oni pe bi aro lowo ohun o se ya yi ti won ba lo odo woli ta lo kaakiri won le ni e wa aro lowo ti o ya yi e je mu ewuju yi ka pa ka fi sere pada fun emi re ori ta ba re ti so pe won fe fi ohun se etra pada fun olowo ohun ki lo tuku o lo ni won ronu kan lawon omo olowo ohun ti won pa o ni pa keji to fa ìrùpẹ̀rù ṣe ń ba òun ó lóun ní kejì pé báro lówó òun bá tún yá tán àwọn ọmọ rẹ̀ wọ́n lè kóra papọ̀ kan níhun fẹ́ fi ń ṣàjọyọ̀ pẹ́ ara wọn bàbá wọn ti yá ó ní ẹrù kejì tó ń ba pé wọ́n ó tún pa òun ó fi ń ṣàjọyọ̀. ẹ máa fòye gbé ọ̀rọ̀ tí mò ń sọ láàárọ̀ yìí àbí ní wákàtí ibi tó bá ti ń gbọ́ o le bọ si ajalẹ lọdọ tiẹ o le bọ saaro o si le bọ sọsan e pẹlẹ o ni ipa iketa ni pe bi olowo ohun ba ti e wa se mistake to pada lo ku o ni n ti won mo so na ni pe eja soku o ni o ni won tun fi se etutu won fi se inawo oku tí wọ́n sọ pé gbogbo àwọn yóò jà mọ́ àlá tí wọ́n yóò tí wọ́n fẹ́ ojú lé lórí sórí pé pa mẹ́ta lẹ̀rú fi ń bà á. iṣẹ́ ti yá o ọlọ́run ìpè wọ́dà. ó nídìí tó ń fi wá ó ní gbórí ẹ̀ ló fi wò pé ọlọ́run nìkan ló mọlẹ̀ tó lè mọ́ ń lọ́la. ó sì wá o ẹ kú àkókò yìí lórí ètò alágbádá náà ni. dọ́nsìn ọmọ babatọ́lá mo tún dé lónìí bí ìṣe mi o. ìbọn ọlọ́run ìbà èèyàn èbè elédùnmarè tó dá wa o ipa tójú gbogbo ipa lọ àrí ìró àlọ ọlọ́run ìyanu ọlọ́run mi tó ń pè lájò tó ń jẹ́ ńlé tó ń pè ńlé tó ń jẹ́ lájò òjì kan lùkan pọ̀pọ̀ kan wo kan yí ọlọ́run ìyanu ìbà rẹ o. ẹn tó ní ọjọ́ ìbà rẹ o ẹn tó ní ìgbà ìbà rẹ o ẹn tó pẹ́ sàlá mọ́ ni àìní ìgbà ẹn tó ní gbogbo ẹ̀ lọ́dọ̀ ìbà rẹ o. òdánì kan jẹjọba aláàfin ọ̀run èmi a máa sọ pé mi ọmọ aláàfin àkọ́kọ́ àtàláàfin ìkẹyìn torí pé bàbá mi ni aláàfin àkọ́kọ́ òun ni kejì òun ni kẹta òun láàfin tí ó tún jẹ́ aláàfin ìkẹyìn bá mi ti wà láti ayérayé ìṣáájú ó wà ní ayérayé ìsinsìnyìí yóò tún wà ní ayérayé tó ń bọ̀ kábíyèsí ọlọ́run ìgbà àtàkókò ìbà rẹ o. lórí ètò alágbádá náà lónìí gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí pátá
bo se nwo mi to ngbo mi mo ni ibi oni sele si o osise iyanu mo fi ore wuju kan wole loni pe olorun nikan lo le mole to le mo wa lola osise agbara be gele lo se ri kun gbogbo iseda eniyan ori ana o ti lo ana koja iwa o ti ju ana lo sugbon oni to wa nbe iwa ati elegbe ola to nbo o ti mo bola tori ko tuju o lo sugbon gbogbo ojo to ba ti nde lagbara olorun to dorun ataye a mo ba igba mu ni o wa sise agbara o ma lagbara o awon eni igba ni mo eku kana mo nku ni ani mo gboro won titi doni nigba to po mi nbe laye nu awon eni igba ni o loju bi ta ti gboro won igba tan lo tan la to ngbo kikan ise ti won se ati agbara ti won lorun fun won nigba na nkan ti aye mo nwa kakiri taye mo nbe ku wa lowo awon owo ogun agbara awon mo jesi ni mo so pa awon to fe obirin tori to ba ti ni mete ta yi lowo obirin o wo kan e farabale gbo go to woro ti mo wi loni tori mi o ni soro ti o ba gba mu tori pe idan ni minu baba ka soro werewe emi ni okunrin atun be bi adokori omo olorun olodumare ni mo se o omo ilu amo ni mi omo loju olodumare ni mi o tori pe omo alagbada ina ni mi mo tutu gegun loni lati mo soro latafin iyanu ba mi e farabale ke gbede oro Esawo eyiwe yiwu ewo laarin ara wa e ri pe olorun fun re lumi to so mi da ko ni o je kin toko si ya lojo si lo je kin keru mi da afin ba mi o wo won le nikan dawo ori mogun ni podidi eni mo ori kokoji na sebe aso tin to balaro leru ati ti bo mi ko sinu ti wa won mo wo se wa lagbara olorun ni a ni wo yan tori pe olorun lo fi fun wa iwo to ba le se be ba yin olorun mi logun awole lati bi ewuju kini ewuju so mo ko salaye fun mi ṣugbọn a lo bi awon eni igba ni daada loni bi won se waye won sipo pada ṣugbọn won wo tori e lo fi ngoruko awon baba loni to ba to gbo mo gbojo Wesley o mo gbo awon baba yi won sise iyanu olorun do won lati se on to yato esi mo gbagbe nti bibeli so pe ti a ba ni gbagbo jesu so pa se ju nkan ti ohun se lo oni sugbon lai si agbe ati adura o lawon nkan to nsele yi o le sele loni awe igbe aye awe wa bawo lo se ri igbe aye adura wa bawo lo se ri DSTV o ti gba sonu lowo wa sawon aworan kan o ti gba sonu ku o lowo wa bayi awon ororo ori phone nkan to kan wo kaakiri nkan to le mo je ko mo dip ko mo to mo depreciate ninu emi lo wa o wa nkan ti o je ko mo dagba si ninu emi awon baba yi sise to igbe aye emi won la fi le gbo won loni asiko ikeyin aye de bayi en to nise o fe kiri aye o wa nbere fun isoji igba keyin bi o se ba won baba ni sise o si wa deni ba mi kan wa ti ma so nipa won loni ba mi na ni iranse olorun ojo ade a wa kekere lati gborin won ni 1991 precisely a wa nile eko kan nigba na won pe ni Holy Trinity Grammar School ni 1991 bojo mo kekere lenje won se wo GS1 ni taarin gba na mo wa bi omo odun 11 si 12 emi ategbon mi lajo mo nlo school lojojumo ta ba ti de gate aarin se lati gate le o di fe road yen ni
o ti de ni gugu awon mosu ku ajo kura wa be ni awa nbo nle lojo yen ba se nbo nle awa gba ni arin ijo en so party koja ba se nbo ba se ri tan play cassette babo Ojo Ade yen niyan opa kori eni tujuka cassette kekeke nigba na o ko ti saye cd nisin o bore mi yen se ra tujuka njo na nu aba modele olorin ta wa de mo ngba yen ni Ojo Ade baba ni yade dokun olorun se mi mo fe gbesan iwere lo wa su awori igba ni ta npo nu nigba na ibe ni baba yi ti nsoro to ko ni ninu tujuka pe nigba aye Joseph ayo baba lola ara meri yeri iyanu nla se ni 1930 gongo so loke oye be si ni o olorun to baba ba wa o baba lola sise ko ma yi pada bo se nbe lana nbe lo nbe loni awa la yi pada olorun ko ma yi pada bi baba yi se korin nigba na re titi doni orin na si sise sibe mo ba won ni ifojukoju lekan ni baba Ojo Ade ori pe agbara igba ni si sise nu won doni awo orin ti aye n gbo ti aye eyan yi pada orin ti eniyan n gbo to n gba itusile orin ti eniyan n gbo to n gba idande orin ti alaisan n gbo to n wosan Olorun fun baba Ojo Ade mo wa link ipe yen papo mo ipe awon baba mo lo sinu ipe baba Joseph ayo baba lola baba yi o le mo korin lo tan ba ko tan ba ko bo won o to pada sori ipile orin baba nigba to tun pe laipe na to korin kan tan so pe Olorun baba lola pe o sise agbara Olorun baba lola o o ndi o kudide Olorun wa kan de lede o sa gando lomo se bi o tin se se bi o tin se se bi o tin se nigba ni laarin wa Olorun de ngbo o si tun se be bi ti bale awa funra wa la se bi Olorun se fe rin a bo Olorun rin bo se fe rin Olorun si fe rin bi ti gba ni awa la wa filebu en ti o bo Olorun rin igbe aye adua re gbodo duro igba aye oro Olorun e gbodo duro o gbodo le rin ninu iwa mimo pelu Olorun to di pe ise mo pe mimo ni Olorun o gbodo le ni ifara eni ji daada o si gbodo je eni ti o je olufokansin igbagbo re si gbodo duro wem ti o so pe Olorun fe se bayi Olorun so pe ki n so bayi ti o de ri be ti o ni beru eni be lo le bo Olorun rin ipe ma je mu awon baba wa egbera baba Ojo Ade yi osu ayo baba ola ti o sun Olorun lo won tayo ni gbogbo ona akorin e ni mi ni won won dajo sile pelu won je oludasile sibe ko gba se orin e mi yi lowo won a mo pe nkan kan ninu ipe ni primary assignment a le mo ni secondary assignment sugbon ninu gbogbo ipe laye ipe ti Olorun koko pe eyan si akoko ni o ni idile eyan ma soro baba kan wonu oro ti mo nso lowo yi sugbon ki n to so e je n pa oro baba Ojo Ade ti mo nso lowo lo baba Ojo Ade Olorun ran won lowo won ni idile alayo bakan na ijo won iwa mimo na fi pile re ti Olorun gbele won lowo o si wa titi do ni na e je ki awon ewe isin yi ta ndajo sile abi t'Olorun pe ni ona kan abi lona mi e je ka keko lawon ara won agbalagba ti won subu e je ka wo mo se gbegbe aye won to fi ro won lorun nkan ti le lasiko yi loju o mo paro nkan ti le lasiko yi lo je ko mo se ke nkan ti le lasiko yi lo je ki na se Olorun ko diran se satani iro ni mi o gbagbo be o si gba ti nkan ole o kò sígbà tí nǹkan ò ṣe o ọlọ́run máa ń jẹ́ kí ara tu à